dá ara tó wù ọ́ wò ló fàyè Dáfídì rọ̀ ọwọ́ ọmọ ò fàyè mi dára ire. Fàyè mi dára ire. Fàyè mi dára ire. Ara tó wù ọ́ wò ló fàyè Jósẹ́fù dá ara tó wù ọ́ wò ló fàyè Dáfídì rọ̀ ọwọ́ ọmọ ò fàyè mi dára ire. Fàyè mi dára ire. Fàyè mi dára ire. Ara tó wù ọ́ wò ló fàyè Jósẹ́fù dá ara tó wù ọ́ wò ló fàyè Dáfídì rọ̀ ọwọ́ ọmọ ò fàyè mi dára ire. Fàyè mi dára ire. Ọlọ́run mi ò fàyè mi dára ire. Iṣẹ́ mi dára ire. Ayé mi dára ire. Ara tó wù ọ́ wò ló fàyè Jósẹ́fù dá. Ara tó wù ọ́ wò ló fàyè Dáfídì rọ̀ ọwọ́ ọmọ ò fàyè mi dára ire. Kí lẹ ní mo wí? Fàyè mi dára ire. Bàbá Ọlọ́run tó dá mi o. Fàyè mi dára ire. Ara tó wù ọ́ wò ló fàyè Jósẹ́fù dá. Ara tó wù ọ́ wò ló fàyè Dáfídì rọ̀ ọwọ́ ọmọ ò fàyè mi dára ire. Fàyè mi dára ire. Filẹ̀ mi dára ire. Fiṣẹ́ mi dára ire. Ara tó wù ọ́ wò ló fàyè Jósẹ́fù dá. Ara tó wù ọ́ wò ló fàyè Dáfídì rọ̀ ọwọ́ ọmọ ò fàyè mi dára ire. Kí lẹ ní mo wí? Fàyè mi dára ire. Fàyè mi dára ire. Alára àgbà ìdá. Fàyè mi dára ire. Ara tó wù ọ́ wò ló fàyè Jósẹ́fù dá. Ara tó wù ọ́ wò ló fàyè Dáfídì rọ̀ ọwọ́ ọmọ ò fàyè mi dára ire. Fiṣẹ́ mi dára ire. Alára àgbà ìdá. Fàyè mi dára ire. Bàbá o. Ara tó wù ọ́ o ló fàyè Jósẹ́fù dá. Ara tó wù ọ́ o ló fàyè Dáfídì rọ̀ ọwọ́ ọmọ ò fàyè mi dára ire. Alára àgbà yìí dá bàbá o. Fàyè mi dára ire. Fàyè àti iṣẹ́ mi dára ire. Fàyè mi dára ire. Bàbá ńlá o. Ara tó wù ọ́ wò ló fàyè Jósẹ́fù dá. Bàbá mi o. Ara tó wù ọ́ wò ló fàyè Dáfídì rọ̀ ọwọ́ ọmọ ò fàyè mi dára ire. ọwọ́ ọmọ wáyé mi o. Káyé mi gba yí padà. Kíṣẹ́ mi gba yí padà. Kílé mi gba yí padà tuntun. Ọwọ́ ọmọ wáyé mi o. Ayé mi gba yí padà. Iṣẹ́ mi gba yí padà. Ilé mi gba yí padà tuntun. Ọwọ́ ọmọ wáyé mi o. Ayé mi gba yí padà. Iṣẹ́ mi gba yí padà. Ilé mi gba yí padà tuntun.
ọwọ́ ọmọ wáyé mi o. ayé mi gba yípadà. ayé mi iṣẹ́ mi gba yípadà. iṣẹ́ mi gba ilé mi gba yípadà. ilé mi gba yípadà rere. ọwọ́ ọmọ kan ayé mi o bàbá. ayé mi gba yípadà. ayé mi gba yípadà. iṣẹ́ mi gba yípadà. iṣẹ́ mi gba yípadà. ilé mi gba yípadà tuntun. ọwọ́ ọlọ́run kan ṣẹ́ mi o bàbá. ayé mi gba yípadà. ilé mi gba yípadà. ilé mi gba yípadà tuntun. Ara tó wù ọ́ o ló fàyè Joseph dá. Ara tó wù ọ́ o ló fàyè Dáfídì rọ̀. Ọwọ́ ọmọ o fàyè mi dára ire. Ó yẹ fàyè mi dára. Fàyè mi dára ire. Aláràgbà yìí dá o. Fàyè mi dára ire. Ara tó wù ọ́ ló fàyè Joseph dá. Ara tó wù ọ́ ló fàyè Dáfídì rọ̀. Ọwọ́ ọmọ o fàyè mi dára ire. Ọwọ́ ọmọ wáyé mi o. Ayé mi gba yípadà. Ayé mi gba iṣẹ́ mi gba yípadà. Iṣẹ́ mi gba yípadà. Ilé mi gba yípadà Ilé mi gba yípadà tuntun. Ọwọ́ ọmọ wọnú ayé mi yé. Ayé mi gba yípadà. Ilé mi gba yípadà. Ilé mi gba yípadà. Iṣẹ́ mi gba yípadà. Iṣẹ́ mi gba yípadà. Orí mi gba yípadà. Amen. Amen. O máa lè ṣe kàpọ́ọ́lì àdáyé kàpọ́ọ́lì àdáyé nìkàlẹ́yà. Gbé ọwọ́ ẹ méjèèjì sórí ẹ. Orí mi ò ó yá gbà yípadà ọ̀tun. Orí mi ò ó yá dire. Orí mi ò ó yá dire àdúrà. Lórúkọ orí mi gbà yípadà. Orí mi ò dire. Orí mi dire. Orí mi dire. Orí mi dire. Orí ọmọ mi dire. Orí mi dire. Orí mi dire. Jésù Olúwa wa. Mo kí ọ káàbọ̀ sí ìpàdé àárọ̀ yìí tí a ń pè ní ọwọ́ ọmọ, the potter's hand. Mo fẹ́ kó bàbá mi ṣíà ẹ̀ jọ̀ọ́ jẹ́ àgbàdúrà ní àárọ̀ yìí. Ọwọ́ ọmọ ni prógrámù tí Ọlọ́run fún wa tí a máa ń ṣe every first and third Saturday of the month. Potter's hand is a program, a major program that has given to our ministry that we do every first and third Saturday of the month. And I just have the leg that we should pray together because we have no strength or power, no authority to stop it. And that's why we are marking it. In this month of man, I want you to pray this morning. Help me share it as you come in. Our is a Yoruba program that we do every third and every first and third Saturday. But for your sake, this morning, there are going to be a bit of interpretation as I interpret. I want you to hold your head. I say, my head receive correction. My ori mi gba àtúnṣe. This is the month. Yes, man is created the 6th month. You are created the 6th day. Sorry, and this is the 6th month of the year. So God can still recreate. God can still repair. Say, my head receive correction from every mistake you have made. From every mistake you are making, receive correction. Orí mi ò gbà yípadà tuntun. Orí mi gbà àtúnṣe ní oṣù yìí. Orí àdúrà. Jésù Olúwa wa. Wò báyé èèyàn bá dá orí náà fi dá mọ̀. If a man is fortunate,
they will say, oh, Yoruba will say, Oku orire. And when a man is unfortunate, they say, ah, ori eburu, wake, ori me sorry no sui. Yes, my head be fortunate this month. Yes, let me say, my head is fortunate in this month of June. Ori mi o ori te me dare se losu yi. Ah, ori mi ye mo sun lọ́jọ́ ayọ̀ rẹ. Ẹ̀dá mi ye mo sun lọ́jọ́ ayọ̀ rẹ. Òní lo lóore rẹ bọ̀. Òní làlánú rẹ bọ̀ wá. Mo pè ọ́ orí mi lórúkọ Jésù yóò mo sùn lọ. Pé orúkọ Jésù Kristi. Orí mi ò yá dire lóṣù yìí. Orí tèmi ò di àfírè pé ọ lóṣù yìí. Orí mi sorry. My head be fortunate in this month of June. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Orí mi oṣù rẹ̀. Orí mi dire. Orí mi dire. Orí mi oṣù Excuse me. Our God is a creator. Even if you are not, you are not prepared for it this month, He can create it to be so. Yes, sir. I want you to talk to God. My head be fortunate this month. Orí mi ò ó yá dire lóṣù yìí. Orí mi ò sọre lóṣù yìí. Orí tèmi ò dire lóṣù yìí. Orí tèmi ò sọre àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orí mi ò sọre. Jésù Olúwa wa. Yorùbá ní orílẹ̀ já fi labú. Orí ògbìgbò ló fi sílẹ̀ lọ́jọ́. Orí mi mọ́ sùn. Ó yá ké. Orí mi ò gbọ́dọ̀ sùn níbi ire lóṣù yìí gbárè. Orí mi ò yá gbárè. Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè lóṣù yìí. Sẹ́nìkan lè gbàdúrà. Orí tèmi ò. Joseph Ojorí ò gbọ́dọ̀ gbàbọ̀dè lóṣù yìí. My head must not be unfortunate this month. My head, you must reject evil this month. Orí mi kọ́ bí lóṣù yìí. Orí mi gbárí lóṣù yìí. Borí ẹ̀rọ mi máa gbá bí lóṣù yìí. Orí tèmi ò gbọ́dọ̀ gbá bí. Orí mi ò gbọ́dọ̀ gbẹ̀bọ̀dé. My head must not accept evil. Shall we pray? Jésù Olúwa wa. Excuse me. Bàbá mi ṣí à program yìí mo ti wọlé lárọ̀ kùtùkùtù yìí. Bàbá ní o gbàdúrà sórí ẹ̀. Ó yẹ kó o lanu o. Bàbá mi ṣí à program yìí. Bàbá ṣe orí Rúbẹ̀ ní gbàbọ̀dé. Àbẹ́ rí mo sọ lálẹ́ àná. Rúbẹ̀ ní gbàbọ̀dé. Gbogbo obìnrin ayé ògùn mọ́ ìyàwó bàbá ẹ̀ lòún lọ rí bá sùn. Abẹ́ gẹ̀ẹ́tì. Abẹ́ rí. Bó bá fẹ́ ìyàwó tó kò sẹ́ tó lè bá mú sí o.
gbọ́n tí bàbá rẹ̀ sọ fún mi ó ní Rúbẹ́nì ó ní àkọ́bí mi agbára mi ẹni rírú bí omi ó ní ìpìlẹ̀ agbára ó ní kò ní tayọ a sì gbé ìṣe Rúbẹ́nì lójú ẹ̀mí àgbè fún Jósẹ́fù tabati wa bẹ sọ ọdún Bíbélì a máa sọ̀rọ̀ Jósẹ́fù ṣáájú ọ̀rọ̀ Rúbẹ́nì ọpẹ́lọpẹ́ pé ìran Rúbẹ́nì pàdé Mósè tí a fi ré ẹ̀gún yẹn kó lórí ẹ̀ à ń bọ̀ bẹ́ẹ̀ ní àdúrà yóò mo sáré kó lè yí jẹ́ rush mo fẹ́ kó pe orúkọ Jésù Kristi orí tèmi ò gbọ́dọ̀ gbàbọ̀dé sẹ́ẹ̀ orí àbí ọ̀rẹ́ gbórúkọ ẹni Joseph ọmọ ojúrí o orí tèmi ò gbọ́dọ̀ gbàbọ̀dé ní òkú ọdún ìláyé orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé ká orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé ikú orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé àìsàn orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé àdèmọ́lẹ̀ orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé ẹ̀ṣẹ̀ orí àwọn ọmọ mi ò àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù Olúwa wa ẹnìkan mẹ́jọ ó rẹ̀ ọ́ lóòótọ́ ni a ṣe sọ orúmọjú ni ṣùgbọ́n kéé orí mi sọ̀rọ̀ my head we are still talking to our head early this morning my head be fortunate orí mi kú lẹ́yìn dé níwájú orí mi dàpẹ́sẹ̀ orí mi dàpẹ́sẹ̀ ọ̀la orí àwọn ọmọ mi ò gbọ́dọ̀ gbà bọ̀dì ẹni ìfọ̀tọ́sí ló pe ní àràmù ẹnìkan kó owó orílẹ̀-èdè jẹ́ láti bí ọdún bíi méjìlá tó ti kú báyìí wọ́n sá gbàgbà sáré àwọn kan sì ń jẹ̀yà àbẹ́rí àti débi àdúrà o àdúrà kì í sojú kòkòrò o bí ìgbàgbọ́ ẹ bá ti gbóná sí tó ti lé sínú Ọlọ́run ló máa gbà sí o tó bá gbà ká bó pé ẹ wo ọjà rẹ ó mọ̀ pé ọjà kan náà lórí àtọ́rí burúkú náà àbọ̀ tí wọ́n dá ọjà olórí burúkú sílẹ̀ bí. Have you ever seen the market of the fortunate different from the market of the fortunate? The same amount they sell a bag of rice to a rich man is the same amount they sell a bag of rice to a poor man. That is why some people are poor and some are rich. Some can afford to buy 10 bags of rice, put in the house and give to others, while some cannot afford to buy a Congo in the same country, on the same land. Remember the Bible says, I said that poverty shall not diminish from the land. That means we will continue to have those who are poor in the land. Poor will not see that that's the word of God. Why? It is not that God cannot change poverty to riches, but because the poor will not manage the information they hear. When the poor receive the message of God, receive the strength of God, they will not yield to it. The poor will go diabolical, but the wise will hearken to the instruction of God. And God, if God instructs you, pay tithe, pay your first fruit, give offering. Do that. He's telling you to be rich. He wants you to be rich. If you refuse to do that, divorce will come. That's where I'm going. I want you to pray. Orí tèmi kúrò láìrú, orí mi dọ́mà. Joseph has nothing to say in the land of Egypt until he became a prime minister. Yes, when he was a slave, somebody wants to compel him to do what he doesn't want to do. No matter how rich you are, no matter how tall you are, no matter how influential you are, no matter how favored you are, a slave is a slave. But the moment you become free, you begin to feel freedom from your inner man. Freedom is from inside. Whosoever shall free shall be free indeed. I want you to cry to God. Are you joining me now? Please, I want you to wait some minutes and pray. After pray, share this program. Help me share it.
at least to 10 people. Share it to your friends, your relatives. Let them just encounter this early Saturday morning program. Porters out from the Fear Not Ministries. Yes, from Fear Not Ministries. Please, I want you to share it. Share it not to people not less than 10 minutes. 10 people. I want to cry to your God. And you can rewatch the program, all our programs on our YouTube channel, Joseph Owojori Ministries. Joseph Owojori Ministries. I want you to cry to your God. My head must not be unfortunate. My head come from the back to the front. My head come from the rear to the front. My head be promoted this month. Tell your head, my head, take me to the fortunate, to the great place this month. Shall we pray that it will just guide my head, and go from the slope to the palace in the sky. My head go from slave of sin, slave of the devil, of the kingdom of the devil. My head go my children, shall be fortunate this month. Orí kan ní kọ́lé, orí kan ní ṣàgìgìrì, orí kan alówó, orí kan àdọmọ ẹ̀yìn o, orí mi mọ jìyà mọ́ o, òyà wà lọ dáadé. Orí kan ló ń náwó, orí kan ló ń ṣàgbé, orí kan ló ń náwó, orí kan ló ń sọmọ ọ̀dọ̀ o, orí mi máa jìyà mọ́ o, òyà wà lọ dáadé. Orí kan alówó, orí kan àṣàgbé, orí kan akọ́lé, orí kan àdọmọ ẹ̀yìn o, orí mi mọ jìyà mọ́ o, òyà wà lọ dáadé. Orí kan ló ń náwó, orí kan ló ń ṣàgbé, orí kan ló ń náwó, orí kan ló ń sọmọ ọ̀dọ̀ o, orí mi máa jìyà mọ́ o, òyà wà lọ dáadé. Orí mi yé mọ̀sùn lọ́jọ́ ayọ̀ rẹ, ẹ̀dá mi yé mọ̀sùn lọ́jọ́ ayọ̀ rẹ, onílòlóore rẹ bọ̀, onílẹ́lánú rẹ bọ̀ wá, mo bẹ̀ ọ́ orí mi lórúkọ Jésù yóò mọ̀ sùn lọ. Orí mi yé mọ̀sùn lọ́jọ́ ayọ̀ rẹ, ẹ̀dá mi yé mọ̀sùn lọ́jọ́ ayọ̀ rẹ, onílòlóore rẹ bọ̀, onílẹ́lánú rẹ bọ̀ wá, mo bẹ̀ ọ́ orí mi lórúkọ Jésù yóò máa sùn lọ. Orí tèmi yé mọ̀sùn lọ́jọ́ ayọ̀ òní o, ẹ̀dá mi jí gbẹrẹ, ẹ̀dá mi ṣe rere, onílòlóore rẹ bọ̀, onílẹ́lánú rẹ màdé o, mo bẹ̀ ọ́ orí mi lórúkọ Jésù yóò mọ̀ sùn lọ. Èwòdì o. Orí mi yé mọ̀sùn lọ́jọ́ ayọ̀ rẹ, Ìṣẹ̀dá mi yé o. ẹ̀dá mi yé mọ̀sùn lọ́jọ́ ayọ̀ rẹ, onílòlóore rẹ bọ̀, onílẹ́lánú rẹ bọ̀ wá, mo bẹ̀ ọ́ orí mi lórúkọ Jésù yóò máa sùn lọ. Orúkọ Jésù yóò mọ̀ sùn lórí. Orúkọ Jésù yóò máa sùn lọ. Orúkọ Jésù orí mi mọ̀ sùn. Orúkọ Jésù yóò máa sùn lọ. Wọ́n sọ̀rọ̀ ìyá lọ́jọ́ ògbóni. Orúkọ Jésù yóò máa sùn lọ. Orí mi mọ̀ ìgbọ́n ire tó dé. Orúkọ Jésù yóò máa sùn lọ. Orí mi parẹ́, orí rẹ̀ parẹ́. Orúkọ Jésù yóò máa sùn lọ. Orúkọ Jésù Kristi yóò mọ̀ sùn. Orúkọ Jésù yóò máa sùn lọ. Orí mi jí parẹ́, orí mi jí rírọ̀. Orúkọ Jésù yóò máa sùn lọ. Orí mi jí parẹ́, orí mi jí múre. Orúkọ Jésù yóò máa sùn lọ. Ọdún ire oṣù kò jẹ́ tèmi. Orúkọ Jésù yóò máa sùn lọ. Ọdún ire ẹ̀yìn kò jẹ́ tèmi. Orúkọ Jésù yóò máa sùn lọ. Ire òkè, ire ilẹ̀ kò jẹ́ tèmi. Orúkọ Jésù yóò máa sùn lọ. Ire oko, ire ilẹ̀ kò jẹ́ tèmi. Orúkọ Jésù yóò máa sùn lọ. Orúkọ Jésù orí mi mọ̀ sùn. Orúkọ Jésù yóò máa sùn lọ. Orí mi mọ̀ sùn, ó mọ̀ sùn lọ. Orúkọ Jésù yóò máa sùn lọ. Orí mi dìde dìde màúlì kàtòyè takàtà kérébólìà. Orí mi dìde ọ̀yà dìde ọ̀yà sọ́dà tú. Orúkọ Jésù.
Jọ gbàdúrà sọ́tì rẹ̀ ọ́ pẹ̀lẹ́ ó yẹ kí èèyàn gbàdúrà kó yẹ kí èèyàn sùn ọfà ẹrú ọfà márùn lóore ó yá lára ìṣẹ̀dá mi jáde ọfà ẹrú upon my destiny get out ó yá dúà. Màmá ìgbàdúà àti ìgbàdúà bọ̀dá àti ẹgbàdúà bọ̀gálì tàpọ̀sẹ̀ kàyà ẹ̀kọ́ orí àwọn ọmọ tèmi ní gbòòrò ayé ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ orí ọkọ mi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ orí aya tèmi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ o àwọn kan wáyé bó pẹ́ tí wọ́n á dògbò èmi ò ní ṣogbó yà àwọn kan wáyé wọ́n á dàdílé múṣuṣu wọ́n á dàpọ̀ èmi ò ní dàpọ̀ yà. The head of my children must not be unfortunate in the midst of others. The head of my children must be lifted like the head of a unicorn. The head of my children must be fortunate. The head of my husband must not be unfortunate. I refuse to be a widow. I refuse to be a widower. I refuse to lose my children. Shall we pray? Yes, he said, look. It's just a series of Potter's Hand. It's a program we used to have every first and third Saturday of the month. Even before coronavirus, we've been doing for the past 7 years. Early in the morning, people coming from Lagos, from different places to adapt. We are known, the ministry is known to be Potter's Hand, Owo. People recognize us as Owo that even fear the ministry. The hands of the potter. The Lord told me from the book of Jeremiah chapter 18. He took me to the house of the potter, and the Lord, I saw a potter molding a big pot, trying to mold the pot. In trying to mold the pot, a stone came from after almost finishing the pot and break the works of the potter's hand. Ow! I was not happy that the hands, the pot got broken, and the potter laughed. And he changed that pot, a big pot. It looks like a flower vase they used to put at the front of the house. So he changes it to ceramic cups, your cups that you used to put on the table of the rich. And I say, this is beautiful. He produces almost 500 of those ceramic cups from their big flower vase. And I asked Daddy, I said, Sir Potter, how did he do it? He said, the enemy has done that. I wanted to make the pot a flower vase, a big flower vase, that will be kept outside the gate, so that people come in the gate of a rich man, and the door of a rich man, but in a very conspicuous place in the rich man's sitting room. But unfortunately, the devil came and felt, the enemy came and felt they would not allow it done, so they destroyed it. After destroying it, because I am the potter, I decide, I repair every human part, every part of life remains with me. I converted it to a ceramic cup.
instead of being at the gate, it becomes what even a rich man puts in his mouth. That Lord will make you great in the name of Jesus. Amen. Àfihàn náà mi ní ọwọ́ ọmọ nínú ọwọ́ ọmọ aláboyún ti bí máa rí tẹ́sí kárí ègbéni fún ẹni tó pa irọ́ nínú ọwọ́ ọmọ àgàn ọlọ́dún 12 ti dọ́lọ́mọ àgàn ọlọ́dún 7 ti dọ́lọ́mọ ẹni tí ayé sọ pé kò ní ilé ọmọ bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fún ní ọmọ ọkùnrin 4 mo wà nínú program níjọ́ kan Ọlọ́run sọ fún mi mo wà díẹ̀ ó ti lo ọdún 4 nílé ọkọ mo wò báyìí títí àgbàdúrà lọ àgbàdúrà lọ Olúwa sọ pé wo ọmọ yẹn lọ gbé pọ̀n àbí àwọn èèyàn wà mí tó lè jẹ́rìí sí lọ gbé pọ̀n Àbújá náà wà báyìí ó ní ṣe káwọn náà máa wò mí mo wò pé eléyìí máa burú ẹgbẹ́dẹ́gbẹ́ odidi ìyàwó kan mo bá Ọlọ́run sọ pé lọ gbé pọ̀n a ti fi àmì sílára láti ẹ̀yìn ìyá ẹ̀ kí ìyá ẹ̀ tó kú wọ́n sì ti mọ ogun tó pààyẹ́ ẹ̀ ti sọ pé ó dijọ́ tí a bá tó rẹ́ni gbé pọ̀n ká tó rọmọ lẹ́yìn ẹ̀ àdìtú mo bá bẹ gbogbo ẹjọ́ o mo gbọ́ òun kan because it's a Pentecostal church I don't want anybody to read me into it. The Lord said that sister that is crying, the Lord said I should back you. I should carry you at my back. And it will just say, and then I called her and I put her at my back. I carry her from the floor of the church to the altar. And they said, begin to congratulate me, everybody. Gbogbo yẹn máa kí mi kú ewu ọmọ mo ti gbé pọn àbí ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀. Agbẹ́pọ̀ tàbí ọ̀sẹ̀ ká gbàdúrà fún gbogbo ìjọ ọ̀dọ̀ wọ́n sọ́kọ̀ àbáfilẹ̀. Ọmọ àmọ̀ ti tó ọkùnrin mélòó báyìí. Bíi 4 péré màná ti bí. Bọ́ ti gbímọ bíi 4. Lẹ́yìn tá a gbé wọn pàtàn lọ́dọ̀ sọ fún wọn pé kán lọ kó fídíò wedding wọn kán lọ wò fídíò wedding wọn kán lọ wò bẹ́ẹ̀ ni mo ní ẹ lọ mú fídíò wedding wọn ní dáàdì bó la dcd ẹ lọ mú kẹ́ ẹ wò lájókòó la bẹ̀rẹ̀ sí wò làwọn ní ta ló fún ilé ẹ̀bùn yìí Ọlọ́run kan dábí dúró mẹ́ awo ẹ̀bùn yẹn mo ní ẹ lọ tú gbogbo ẹ̀bùn yín pátá gbàtà máa tú ìyẹn wọ́n gé aṣọ ẹnìkan wọ́n ti bọ ọ̀bẹ báwọn tọ̀ bẹ̀ bọ̀ wọ́n fi sínú kíkan bíi pósí náírà wò ó àǹtí ó fẹ́ ṣègbéyàwó ìjọ wẹ́ẹ̀dì yẹn gbogbo ẹrù tó gbà ò gbọ́dọ̀ bá oníjọ́ kejì ó gbọ́dọ̀ lọ tú tó o bá ní ìránṣẹ́ Ọlọ́run nídìí àbí wò ní Ọlọ́run jẹ́ kọ́kọ́ anoint ẹ̀ kẹ́ ẹ̀ tú gbogbo ẹ̀ kẹ́ ẹ̀ break ẹ̀ ayé ò ní fi ẹ̀bùn bá tiẹ̀ jẹ́. Àmín Jésù. Wọ́n gbé nǹkan fún wọn tó sínú wọn tó kánú ilé ẹ̀ gbogbo ẹ̀bùn yẹn pé ìjọ tó ń bá bímọ tínú bá dùn lòún máa tún tó ń bá kọ́lé excuse àsotọ́jú ogun ni gbogbo ogun tó tọ́jú daṣọ́gbò iná tú àṣírí ẹ̀. Àmín Jésù Kristi. ṣé o lè gbàdúrà orí tèmi ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ sẹ́ lóṣù yìí o orí wọn yìí fire lọ orí mi ò ìyanu ní tí o ronú sí ìdó òfagbára ṣe tí Ọlọ́run ṣe ní ìyanu títóbi Ọlọ́run ló jẹ́ ìyanu. If you prepare for miracle, that means it's not a miracle. If you help God in doing miracle, that means it's not a miracle. Miracle is what you never prepared for. Miracle is what is greater than your imagination, your comprehension. That's miracle. Father, let my head receive your miracle, divine miracle this month. Oṣù yóò gbọ́dọ̀ lọ before all lockdown. Let my life be lifted up. Let my life receive miracle. Jẹ́ kó orí mi gbàre, orí mi dìyànú, orí mi ò dìyànú, orí owó jọrí Joseph, ó yá di àdúrà. Orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi. Orí mi bò. Orí mi máa gbà wọ́n ní ẹgbẹ́. Orí mi máa gbà wọ́n ní orí mi. Jésù Olúwa wa. Àyànmọ́ mi jáde kúrò lẹ́wọ̀n sọ bẹ́ẹ̀. Àyànmọ́ mi jáde kúrò lẹ́wọ̀n.
ògo mi jáde kúrò lẹ́wọ̀n ayé wí bẹ́ẹ̀. Ògo mi jáde kúrò lẹ́wọ̀n ayé. Ayé mi retí rẹ̀ ọjọ́ lọ. Ayé mi retí rẹ̀ ọjọ́ lọ. Àyànmọ́ mi jáde kúrò lẹ́wọ̀n. Ògo mi jáde kúrò lẹ́wọ̀n ayé. Ayé mi retí rẹ̀ ọjọ́ lọ. Ládùn. Àyànmọ́ mi jáde kúrò lẹ́wọ̀n. Ògo mi jáde kúrò lẹ́wọ̀n ayé. Ayé mi retí rẹ̀ ọjọ́ lọ. Orí mi jáde kúrò nínú ìyà. Ìpín mi jáde kúrò nínú òṣì. Ayé mi retí ògo ọjọ́ lọ. Àyànmọ́ mi jáde kúrò lẹ́wọ̀n. Ògo mi jáde kúrò lẹ́wọ̀n ayé. Ayé mi retí rẹ̀ ọjọ́ lọ. Orí mi ò gbọ́dọ̀ sí mọ́ ó yá dire bẹ́ẹ̀. Orí Joseph dire ló fi di prime minister. Ògo mi jáde kúrò nínú àhámọ́ ilé wa. Ayé mi retí rẹ̀ ọjọ́ lọ. Bàbá o. Àyànmọ́ mi jáde kúrò lẹ́wọ̀n. Àyànmọ́ mi kò Ògo mi jáde kúrò lẹ́wọ̀n ayé. Ayé mi retí rẹ̀ ọjọ́ lọ. ayé mi retí ògo ọjọ́ lọ. Ayé mi retí rẹ̀ ọjọ́ lọ. Ayé mi retí ògo ọjọ́ lọ. Ayé mi retí ògo ọjọ́ lọ. Ayé mi retí ògo ọjọ́ lọ. Ọjọ́ ń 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 lọ. Ọjọ́ lọ. Ọjọ́ lọ. Ọjọ́ lọ. Ọ̀yà kó ẹ̀mí mímọ́ gbáyé mi jáde kúrò nínú àhámọ́ ayé orí mi ò jáde kúrò lẹ́wọ̀n ayé àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹnìkan pè every sticker of local pasted on my glory. Ẹ̀jẹ̀ Jésù ṣì dànù blood and just oya o ti tí ẹ̀ tọ̀. Wọ́n lẹ̀ sticker local ayé èèyàn mi. Gbogbo àlẹ̀mọ́ ilẹ̀ àlẹ̀mọ́ ìdè lára ògo mi iná ṣì dànù. Yes now orí kan akọ́lé ṣàṣọ́bẹ̀ orí kan aṣáájú. Orí kan lówó orí kan sọmẹyọ orí tèmi mọ jìyàmọ òyà wà lọdádé orí mi ò wá ké stika ẹ̀wọ̀n stika ikú stika ìṣẹ́ stika ìgbèsè tá a lẹ̀ mórí mi ẹ̀jẹ̀ májẹ̀mú ẹ̀yìn sùn ó yá ṣí dànù orí mi jẹ́ gbangba ṣẹlẹ̀ àdúrà. She got it.
Ibi gíga tí ìran mi ò dé rí sọ bẹ́ẹ̀. Ibi gíga tí ìran mi ò dé rí. Ibi gíga tó ti dèwọ̀ nílé wa. Ibi gíga tó ti dèwọ̀ nílé wa. Wá mú mi débẹ̀ Ọlọ́run mi o. Wá mú mi débẹ̀ Ọlọ́run mi o. Ó yá gbé mi ga o, èmi ọmọ rẹ mo fẹ́ ga. Wá gbé mi ga o, èmi ọmọ rẹ mo fẹ́ ga. Ìṣẹ́ kì í ṣe ohun tó dára lára o bàbá mo ṣẹ̀kú o ní pè mí. Bènìyàn bá ń pọ̀ Ọlọ́run tó ń rèsì àdúrà, inú rẹ̀ á máa dùn láti gbàdúrà sí i. Àdúrà kì í ṣe fún ọ̀lẹ o. Bó bá pẹ́ kọ́lọ́run tó dáhùn àdúrà ẹni àforí ọ̀fẹ́ nìkan ló lè múni lọ. Ibi gíga tí wọn kì í dé nílé bàbá mi níran bàbá mi. Ibi gíga tó ti dèwọ̀ nílé wa. Wá gbé mi débẹ̀ Ọlọ́run mi o. Ó yá gbé mi ga o. Èmi ọmọ rẹ̀ gbọ́dọ̀ ga. Lẹ́nu sọ́ọ̀tì yẹn. Ibi gíga tí ìran mi ò dé rí. Ibi gíga tó ti dèwọ̀ nílé wa. Wá gbé mi débẹ̀ Ọlọ́run mi o. Wá gbé mi ga o, èmi ọmọ rẹ mo fẹ́ ga. Every forbidden greatness and father flag, the Lord will take us here in the name of Jesus. Amen. Ibi gíga tí ìran mi ò dórí. Ibi gíga tó ti dé wọ̀ ní ìran mi. Wàá gbé mi débẹ̀ o, Ọlọ́run mi o. Bàbá gbé mi ga o, èmi ọmọ rẹ náà fẹ́ ga bàbá o. Ibi gíga tí ìran mi ò dé rí. Ibi gíga. Ibi gíga tó ti dèwọ̀ nílé wa. Wá gbé mi débẹ̀ ayérayé o. Wá gbé mi ga o, èmi ọmọ rẹ mo fẹ́ ga. Ìgbà tí Joseph di pẹ̀lú ìlísà ìyàtọ̀ débà, ó mẹ́bí ó mara ọgbọ́n gbogbo àwọn èèyàn rẹ̀ wá síbi ìgbàdì gbogbo. Màmá mi ti dàrú bó ti kú, bàbá mi ti lè bí àgbáre Elédùmarè mo gbọ́dọ̀ gbà. Mo pàdé mi fún ọ. Jésù Kristi tó gbà, nítorí náà èmi náà gbọdọ̀ bí nílá. Mo bá yé mi fún wọn, Jésù Kristi Ọlọ́run tó gbà, mú mi kúrò nílá ẹ̀sìn mo ṣe tó bàbá. Ó yá gbé mi ga o, Ọlọ́run mi o. Sọ mí náà sókè, èmi ọmọ rẹ̀ ọ̀fẹ́ ga bàbá o. Ibi gíga tí ìran mi ò dé rí. Ó lè sọ̀rọ̀. Ibi gíga tó ti dèwọ̀ nílé wa. Wá gbé mi débẹ̀ Ọlọ́run mi o. Mo fẹ́ ga Wá gbé mi ga o, èmi ọmọ rẹ mo fẹ́ ga. èmi ọmọ rẹ̀ náà fẹ́ ga. Èmi ọmọ rẹ mo fẹ́ ga. Mo fẹ́ ga. Èmi ọmọ rẹ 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 mo fẹ́ ga. Ọwọ́ tó wà ní gíga síbẹ̀, ọwọ́ agbẹ́niga ó yá fà mí sókè lánàá ṣàdúrà. Orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́. Orúkọ Jésù Kristi.
Jésù Olúwa wa. Bá a ṣe gbàdúrà lọ́wọ́ nígbà báyìí ọmọ yìí sọ pé ìgbéga kò sí ní ìlà oòrùn wọ̀ oòrùn gúúsù àríwá bí ó ṣe láti òkè wá. Wàá pè Ọlọ́run tó ga o, gbé mi ga, mo fẹ́ ga. It's a choice. O lè máa bínú sí mi. Òwúrẹ́ máa lè káàtà yẹn dàlíà. Inú ká pàdé lókè, àbí tí bá dókè kí n tọ́jú ẹ. Wàá ké Ọlọ́run tó ga o, Ọlọ́run tó ga o. Ọwọ́ ọmọ o, ó yá gbé mi ga mo àdúrà. Orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi. Ọlọ́run ká gbé mi ga. Ọlọ́run ká fà mí sókè. Ọlọ́run ká fà mí sókè. Jésù Olúwa wa. Ọjọ́ tí lọ́jà forí yíyan Ọlọ́run. No wonder táyé fi ń bẹ̀rù rẹ̀ o bàbá. No wonder táyé fi ń bẹ̀rù rẹ̀ o bàbá. Ẹ dájú ayé lọ, ẹ dájú èèyàn lọ, ẹ dájú èṣù lọ, ẹ bá mi lọ ọ̀pọ̀lọpọ̀ gíga rẹ̀ ò láfiwé o. No wonder táyé fi ń bẹ̀rù rẹ̀ o bàbá. No wonder táyé fi ń bẹ̀rù rẹ̀ o bàbá. No wonder táyé fi ń bẹ̀rù rẹ̀ o bàbá. No wonder táyé fi ń bẹ̀rù rẹ̀ o bàbá. No wonder táyé fi ń bẹ̀rù rẹ̀ o bàbá. Ẹ dájú láyé lọ, ẹ dájú èèyàn lọ, ẹ tóbi lọ́pọ̀lọpọ̀ gíga rẹ̀ ò láfiwé o. No wonder táyé fi ń bẹ̀rù rẹ̀ o bàbá. Mo bẹ̀rẹ̀ sí ní wò pé kí ni mo fi ṣọ̀tá. Mo bẹ̀rẹ̀ sí ní wò pé kí ni mo fi ṣọ̀tá. Sọ́mi gbóògùn tèmi láti kékeré mi wá. Ayérayé fi hàn mí pé kí ní kan bẹ lọ́wọ́ mi. Ẹ̀mí mímú sọ fún mi pé kí ní kan bẹ nínú mi tí ọ̀tá fẹ́ jàmbá. Mo wá bẹ̀rẹ̀ sí ní ayérayé. Kí ló dé tí wọn ò jàgbá? Kí ló dé tí wọn ò lè gbá? Ẹ̀mí mímú lẹ́nu rẹ̀ sọ̀rọ̀. Onítorí òun gbájú wọn lọ mí. Ọ̀tá gbogbo ni òwúrọ̀, ọ̀tá gbogbo mú ní àṣálẹ́. Wọ́n ò lè
Bí ẹ ti tọ́, Olúwa fi yọrí mi sókè. Bí ẹ ti tọ́, ló yọrí Joseph sókè. Bí ẹ ti tọ́, ló yọrí David sókè. Bí ẹ ti tọ́, ló yọrí Jephthah sókè. Bí ẹ ti tọ́, ló gbé sọ́dọ̀ ìdórí àléfà ọ̀pẹ. Ọlọ́run bí ẹ ti tọ́ fi yọrí mi sókè. Àǹtí sọ ń gbàdúrà yìí báyìí. Bọ̀dá sọ ń gbàdúrà yìí báyìí. Bàbá màmá ṣe ń gbà á. Ẹjọ́ ẹ gbà á. Bá mi ṣí àyẹ̀. Mòrédé kàdábà lè pọ́tà yín lérí abòlíàkà. Ayé ò ní dúró sójú kan. Àmín Jésù Kristi. Wà pé bí Ọlọ́run ti tó agbórúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta ẹ̀mí mímọ́ bí Ọlọ́run ti tó ó yẹ yọ mí sókè. Àdé rẹ wá àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ọlọ́run fi bí kò ní ẹ̀rẹ́. Ọlọ́run jọ èmi sókè. Jésù Olúwa wa. Àmín Jésù Kristi. Excuse-moi. Maolika to yenta molia. Aṣọ ògo tó ń gbà lára àánú dá padà. Àmín Jésù Kristi. Àbẹ́ẹ̀ rí tágẹ́ẹ̀tì àwọn ẹ̀gbọ́n Joseph ní aṣọ aláràbarà. Every target of the enemy upon your decorated cloth, life, destiny, fail in the name of Jesus Christ. Amen. Àṣẹ ni kì í sábà. Máìlì tó tààlà kásìkèdàwà. Àga ògo kan bẹ ní ilé yín. Olówó kì í ṣe owó kì í ṣe kí ni ògo ni àga náà ni. Ó yá torí pé wàá sí Jésù Kristi. Ó ní yẹsẹ̀ ó yá lọ jókòó lé. Àmín Jésù Kristi. Má bá mi share program yìí sẹ́. Má bá mi share. Bó o ṣe ń wọlé máa share. Bó o ṣe wọlé máa share. Yes. Wọ́n fi account number services program ministry sórí ibò tọ́lá máa fún ọ ṣe ṣàtúnṣe iṣẹ́ ìlọ́wọ́. Yes, ibi tí mo wà yìí mo fẹ́ change sí ẹ̀. Tọ́lá bá lò ó fún dédé. A máa ra kiri data tọ́lá bá lò ó fún dédé. Mo gbàdúrà torí pé òkè lọ́wọ́ àfúnni wà. Torí pé Ọlọ́run ló pè mí gbogbo èyí tẹ́ ẹ náwó àánú sì pè yín ẹ̀ ní tọrọ jẹ. Àmín Jésù Kristi. O ìran ọ̀pẹ kì í waste. Gbogbo ara ọ̀pẹ lọ́pẹ́ fi ṣòwò. Mo ké lórúkọ Jésù Kristi. Torí pé Ọlọ́run tí mò ń pè yí tí mò ń ṣe tí mo sinmi lẹ́yìn òun náà ló ń gbé ní ga. Ó yá ká wá àyè fún ọ lókè. Àmín Jésù Kristi. Màmá ò ti gbàgbé ìbọ̀dá kan ní. Ó ní dádì mo ní great and promoting ẹ̀ yóò ní dádì ó ní dádì ó ní. He said, Daddy, I said, why are you not promoted? He said, Daddy, he said, at my level of education. It's okay. Here, in the auditorium. And he called me, I said, begin to pray. It is God that lifted, that promotes. And I asked him to begin to pray. And he said, okay. He was praying. Now, one day he came to me and said, Daddy, there's a place. He said, there's a position that is advertised in my office. He works with beauty. He said, there's a position advertised in my company. I said, okay, that's good. He said, Daddy, please. He said, I'm interested, but my certificate cannot take it. I said, go on. What is it? Go and enroll. And he went and he took the form and he wrote. And God told me, tell him to do this, to do this, to do this. And I told him, you will buy a brand new suit
The Lord told me, a brand new suit. And he bought the suit, and the suit was with us here for 3 days, and we were praying that God should. And he said, and we prayed, and they slept over. And the Lord told him when he was going, yeah, if you meet your mother on the way, as you go to the office now, don't carry her. Lock up. Don't carry anybody until you get to the office. Anybody you meet in your office on the day of that interview. And we prayed at the door there. And he took his bag there and he wore the dress and he entered the car and he went. He said he met the friend on the way, he did not pick the friend. When he got to the place, got to the office, he parked his car. As he was going, he saw one of his boss was parked his own car too and was going, and something fell from the boss and he ran. He took the paper that fell from the boss and he gave to the boy. And the boy said, "What have you come here to do today?" And he said, "I came for the time." He said, so you are part of it?" He said, "Yes, I just came to try." He said, "Okay." He never knew that will be the man that we head the panel. So at the panel, they sat down. And when he came in, they began to interview him. After interview, they said, "Where is his certificate?" He said he has a OND, but they are just putting for his HND. And they looked at themselves and said, he has experience, but his academic qualification cannot fit him for the job. And the man sitting on the panel stood up and said, "We will create a position between this position you are and that position, and that post. And we will make you attain that position, and we will be giving you the money of the position we are advertised until you finish your school in another 1 year." And they created a position between that position and that position for him. He stood on the position, he rose to that position, and they began to pay him like this, so that they will not say, he said, "If we take you to that position, we will violate the protocol of the office." They will say, so we are taking something, and so it will not be a very good laydown. So they put him there and he begins to enjoy. That was how he was promoted. Today he finished his school and he's been promoted. He's promoted. Brethren, God can create. The same God who created the position of a prime minister for Joseph. I said, please, let's serve this God. Ẹni porúkọ Jésù Kristi tó tún ṣẹgbẹ́ aláwo ó lárùn ọpọlọ ni. Jesus is great. Try and pay the price. You will go up. And so he was lifted. My kandalabo shotaba. Agbesoke. Ready mato yetayaba. Do you understand something about Joseph? The position of the prime minister was created for Joseph. And after Joseph, nobody take that position again in Egypt. King Joseph told the prime minister, could say prime minister, in Egypt. Joseph was made the prime minister of Egypt, for the first prime minister in Egypt and the last prime minister in Egypt. I want to cry. Why you fully looking? Daddy, get a space for my head at the top too. The president of Nigeria failed like 4 times before he became the president. Even though when he got there. Yes, now. Some politicians failed. Some politicians failed. Some even went in prison before they came out to do that. Why you fully me okay? But they back do I To bad doke. Whoa. To bad doke no Jesu. One lieti. One weti. One wauti. O maili kandaba shota yaga lepronde keli rola karaba wangerugo Jesu Kristi leka meme ma why for me now only me now look go. I create a place for me at the topmost. And shall we pray that about just Father, in the name of Jesus.
mo sọ fún ọ lánàá àgbàlagbà tí ò ní nǹkan àgbà ló ń sọ fún àbúrò ẹ pé ó ti rí mi láàrin kò yẹ kó kí mi ìwọ dé láti ibi iṣẹ́ lánàá kó o ra meat pie kó o ra kìnìkan kó o pín fún àbúrò ẹ tó bá dàárọ̀ ìwọ náà kọ́ kí wọ́n á gbé báàgì ẹ tó bá lọ bí iṣẹ́ wọ́n á gbé bọ̀ fún mi ní nǹkan àgbà kì í ṣe ronú kó o pọ̀ kó o sọ pé èlò náà sọ pé sukùl fíìsì ẹ kù yẹn mo sì gbà pọ̀kẹ́ bọ́ ní kò ní kí ọ níjọ́ kejì á pè ọ́ ewúrẹ́ gan ó mọ bí àti jẹ́ àná mo máa ń bá ọmọ mi kọ̀rọ̀ wáyé mo jù ọ́ lọ́wọ́ ní ẹ̀skísà mi ò bá yí jiyàn àgbà tó bá yí jiyàn àgbà ni àgbà tí ò ní nǹkan àgbà ló ń bá burú ẹ̀ jà ó yá kéé ogun amúnikọdúnmọ̀ kárí ó yá jáde láyé mi ní orúkọ Jésù Kristi akọ wípé igi kígi tí wàá fi akọ́pẹ́ sí ni o ọ̀rọ̀ náà ni igi kígi tí bàbá mi lọ́rùn ò bá gbìn àwọn ogun tégbò akọ wípé àyà yóò pa gbogbo àjèjì ẹ̀mí wọn ò fi ìbẹ̀rù ìbòjò sáyàdé mi kọ́ lọ́ fi wọn wà ó ké ẹ̀mí amúnikọjọ́ mọ̀ kárí mo sọ pé ẹ̀mí nikọdún ọdún jù ẹ̀mí amúnikọjọ́ mọ̀ kárí torí bíbélì wípé kọ́ wa láti máa ka ọjọ́ ayé wa ọmọ mi kan ṣe bá dé bí ẹni ọ̀sẹ̀ tó kọjá ṣe bẹ́ẹ̀ dé ó bẹ̀ mí ẹ̀rọ dáàdi òní bẹ́ẹ̀ dé mi wọ́n gbàdúrà fún kọ́ wa láti máa kájá wa ẹ̀mí ọlọ́ni dúró ṣòtí gbọ́dọ̀ yẹrí mo ní mo ti gbọ́ rí olúwa lọ sọ pé èmi ò kí mo sọ fún ọ mi kì í ní kéèyàn ka ọdún ayé wa torí ọdún pẹ́ mi sì sọ pé jẹ́ kọ́ wa láti ka oṣù pẹ́ o káwọn láti ka ọjọ́ ayé wa tó o bá lọ sí ilẹ̀ òkèrè western world America ọjọ́ náà ń kà they prepare for the future Africa làwa ti máa ń bá future ká tó prepare they prepare ahead yes ọ̀rẹ́ bí gọ́ọ̀mẹ̀ntì ó ní by September yẹn ó dákú 180 days kí ọdún parí oníṣòwò ọjọ́ ti parí ọdún ti parí tán ṣùgbọ́n òpó náà máa sọ pé ó sì kó oṣù mẹ́ta oṣù àwọn àbẹ̀ ó sì jìnnà by now if you are wise begin to act according to days. Today is the 6th of June. Calculate the remaining days in the month of June. Oh, June will 24 days. Begin to say, God, give me the benefit of every day. To bá lọ́dún pé àdéhùn ló sí ó lè di àká oṣù kan kó dùn ìtúparí ìdílé ìbọn sọ̀rọ̀ níbẹ̀. Wàá máa rò pé lọ́jọ́ even in Christ if you count days as a child of God you will not go to hell because you will act as if there is no time for you and you will pray as if time is gone so that you can see miracle. Wàá kẹ́ orúkọ Jésù pé lẹ́ẹ̀kan ẹ̀mí mímọ́ ogun amúnikọjọ́mọ̀ kárí ó yá gbìnà jáde láyé ẹ̀mí má lọ́lẹ̀ yọ ogun amúnika ọjọ́mọ̀ ká ògo ogun amúnidẹ̀gbàmọ́nìká àgbà ó yá òpin dé wáyé jáde láyé mi orúkọ Jésù
Olúwa wa. Túkẹ́ ogun tó bẹ́lẹ̀ láàrin èmi àti olóore alánulọ́ mi ẹ̀jẹ̀ Jésù parí ẹ̀. O nílò olóore o. Bá rẹ ni bá rìn ọ̀la kì í yá. Kẹ́nìkan ké Jésù ẹ̀kan ní kò pé ẹ̀mí mímọ́ o. Ìjà tó wà láàrin èmi àti olóore èmi aláàmọ̀ sọ pé àjà mi ìbẹ́ nìkan já òun mẹ́ni yẹn o. O bá o kí la yé ń ṣe láàrin yín. Ọfà òun náà ta sólóore torí ẹ. Ọfà ìgbàgbé. Joseph sọ fún olórí agbọ́tí mo kà á. Àánú dẹ̀ ṣe mí. Ó bẹ̀rẹ̀ sí sọ̀tọ̀ fún. Ó ní gbà tó túmọ̀ àlàfo tán. Ó túmọ̀ àlàfo tán. Gbà tó rọ àlàfo tán. Ó ní gbòòsà. Ó ní tẹ́ bá dé ìjọba yẹn rántí mi o. Ó wá bẹ̀rẹ̀ ìtàn. Ó ní torí pé bàbá àti ìyá mi ò mọ̀ gbàtà tàbí sóko ẹrú. Ó sọ̀tàn fún. Ó sọ history ayé ẹ̀. Àìmọye àwọn tó ti sọ story ayé ẹ̀ fún tí wọ́n sì ṣe ọ́ lóore. Abẹ́rí ó sọ fún ẹ báyìí mo ti àwọn kan mọ̀ wọ́n mọ̀ bó o ti rí wọ́n bó o ti kù wọ́n sì fi bó o ti kù yàn ọ́ jẹ. Joseph told the cupbearer of the king everything about himself. He said, please remember me when he knows that God has sent him to him. He knows that he said in 3 days Pharaoh will restore you and you will be a cup in your hands for Pharaoh. He said, but remember me when you get to the place. He said, please, I am sold by my brother. My father did not know anything. My brothers, my father did not know anything about it. He began to tell him his life history. He said, hey. He said, again, I became imprisoned. I came to this prison by the offense I've not committed. He told him. But he told the wrong person. The Bible says, the man forgot him for after 2 years. He did not get to the palace and say, oh, and Pharaoh, I told Pharaoh, when Pharaoh is marrying, they say, oh my king, there is a boy being cheated. Or, what do I think that Potiphar should, the cupbearer of the king should do? The cupbearer to the king is a very great officer. Because he bears the king's wine. When the king laugh, say, why? He will put wine in the cup. He can poison the king. So the king cherished them so much. They are high officers of the kingdom. What's stopping him from going to Potiphar? I said, Potiphar, please now, there's a boy you put in prison. Please solicit. Why is it that he did not solicit for Joseph? And he released him. Abi, goes to him. Potiphar knows that he will need his favor too one day. He goes to him. But he immediately got out. The cupbearer got out of the prison. He forgot Joseph. Most of the people, the ministry help, got out and forget. Everyone that has forgotten you, for good, will remember you this month in the name of Jesus. Amen. As many that your parents have helped, and they have forgotten to repay back, they will, because if your parents have done wicked, have behaved wickedly to them, they will remember. But your parents have done them good, our parents have done them good, and they did not remember to pay back. The Lord will compel them in our favor in the name of Jesus. Amen. Gbogbo ẹni tí bàbá àti ìyá ẹ̀ ṣe gbọ́ mi o, kì í ṣe bí o. Bàbá àti ìyá ẹ̀ ti lè ṣe bí orí ọmọ tí ọmọ Jésù nìyẹn ti máa ṣẹlẹ̀. Ẹ̀gún kì í ṣẹ̀ lórí ọmọ Ọlọ́run. Ìdájọ́ kò sí fún àwọn tó wà nínú Kristi Jésù. Wà sáré gbàdúrà. Pray. Gbogbo ire tí àwọn bàbá mi tí bàbá àti ìyá mi ti ṣe láyé, ire tán ti ṣe ní ilé wa tí ò lérè, Ọlọ́run kájọ ẹ̀ fún mi. Every good they have done in my generation without reward, Daddy, give me the reward. Give me, shall we pray that it was just kẹ́ èrè àdúrà àtàwẹ̀ ìṣọ́ru tí bàbá àti ìyá mi gbà tí wọ́n rí kó. Bàbá ẹlòmíì, ìyá ẹlòmíì ṣiṣẹ́ nínú ilé iléeṣẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni ìyá ẹlòmíì gba àwẹ̀ tó fi ṣaláìsí ni.
èrè àwẹ̀ àdúrà ìṣòro àti iṣẹ́ eré tí ìyá ni bàbá mi ṣe ibi òní kàn mí torí akọ́ pé ìdálẹ́bi kò sí fún àwọn tó wà ní Kristi Jésù mo kọ́ bí gbogbo èrè àdúrà àwẹ̀ iṣẹ́ eré bàbá àti ìyá mi tí wọ́n rí gbà kan tó lọ Ọlọ́run kó àjọ ìfẹ́ mi àdúrà. Ó ti gbàgbé Joseph 2 years àfìgbà tí ọ̀rọ̀ bíi tiẹ̀ tún ṣẹlẹ̀ ló tó rántí ẹ̀ padà o àgbà tí ọba tó lálàá tí kò sẹ́ni máa túmọ̀ àlá tọba wá yarí pé tẹ́tẹ́ ẹ̀ bá rí àlá ìtumọ̀ gbogbo yìí ni máa pa ló wá rántí ẹ̀gbọ́n tó ní mo ti ṣẹ̀ ẹ̀jẹ̀ àké lóṣù yìí Ọlọ́run ṣì ìwé ìrántí kàn mí látọ̀dọ̀ olóore ta ní ìpè bí ti ṣe lóore ṣe lánàá lọ́wọ́ tó ti gbàgbé kì í ṣe gbọ́n bínú o kì í ṣe gbọ́n bá mi jà o wọ́n ti débi ọlámọ̀ burú tí wọ́n bá débẹ̀ tẹ̀yẹ́ máa ń gbàgbé ẹni tó yẹ kó ṣe lóore ni wà á ké Ọlọ́run ṣì ìwé ìrántí kàn mí lọ́dọ̀ olóore. Father, turn the heart of my benefactors and helpers to me in favor. Turn their heart to me in favor. Shall we pray in the name of Jesus? Jésù Olúwa wa. Ọlọ́run jáde sí mi lọ́nà tí mi ò lérò lóṣù yìí. Ó ní bàbá. Ọ̀nà tí mo lérò. Bàbá jáde sí mi. Ọlọ́run jáde sí mi. Ẹ̀mí mímọ́ jáde sí mi. Ọ̀nà tí mi ò lè gbà wò. Bàbá jáde sí mi. Ọlọ́run jáde sí mi. Bàbá jáde sí mi. Ọ̀nà jáde sí mi. Ọ̀nà tí mo lérò. Bàbá jáde sí mi. Ó jáde sí Dáfídì. Ó jáde sí Jósẹ́fù. Lọ́nà tí wọn ò lérò. Ọlọ́run jáde sí mi. Bàbá jáde sí mi. Bàbá jáde sí mi. Lóṣù yìí o. Bàbá jáde sí mi. Lọ́nà tí mo lérò. Bàbá jáde sí mi. Bàbá jáde sí mi. Bàbá jáde sí mi. Bàbá jáde sí mi. Ẹ̀mí mímọ́ jáde sí mi. Bàbá jáde sí mi. Ayé mi lè tí ó bò rẹ̀. Bàbá jáde sí mi. Mú mi kúrò nílẹ̀ yìí. Bàbá jáde sí mi. Mú mi kúrò nínú àbùkù bàbá wa. Bàbá jáde sí mi. Wà mí lẹ́jọ́ àlàárí. Bàbá jáde sí mi. Ẹni tí mi jáde sọ́yẹ̀ mẹ́rin fọ́mọ mọ́. Bàbá jáde sí mi. Ẹni tí sàmì jáde sí pèmí. Bàbá jáde sí mi. Ẹni tó lè wòlé jáde sọ́lá àánú. Bàbá jáde sí mi. Ẹni tí kìí olùrànlọ́wọ́ mọ́. Bàbá jáde sí mi. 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 Ọlọ́run jẹ́ ń rí ọ lóṣù yìí bí mi ò ti rí ọ rí ní àánú ní ìyá àdúrà. Orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi. Bí mi ò ti rí ọ rí ní ìyanu ní àánú ní ọlọ́run lójú eré ọlọ́run ní àpò ní agbára ní ìṣẹ́gun ọlọ́run ní ẹlẹ́sẹ̀ mi. Gbogbo tí ń ṣe náà ọ̀ṣẹ́. Jésù Olúwa wa.
hallelujah. Amen. Jẹ́ asáré wọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ìṣẹ́jú méjì. Yes, màá sáré ṣe kíákíákíá. Ọrẹ afọ́jú. Ọrẹ afọ́jú. The blind offering. Or you can call it the offering of the blind. The blind offering. We are still in the mood of praising God. Ọrẹ afọ́jú. You just take that prayer as dosage for energy. Let's take it within 10 or 15 minutes. Ọrẹ afọ́jú. The blind offering. Isaiah 43, 22 to 26. Isaiah 43, 22. You will read in English and you read Yoruba. Isaiah 43, 22 to 26. Isaiah 43. Are we there? Yes. Isaiah 43, 22 to 26. Yes. But thou hast not called upon me, O Jacob. Don't. But thou hast not called upon me, okay, O Jacob. You have not called me, O Jacob. But thou hast been weary of me, O Israel. You have been wearied. Daddy, mommy, you have been wearied. You have not called on me. That's God talking. Up till now, you have not called. Sister, you have not called. You have been wearied, yes? But thou hast not brought me the small cattle of thy burnt offerings. You have not given me something. The small cattle of the burnt offering, God is demanding. Then you should give him, yes? Neither hast thou honored me with thy sacrifices. Why have you not honored me? It is not the burnt offering of those days. You have not honored me with your praise, honor me with your life, honor me with your time, honor me with your substance. You have not honored me. That's what he's saying. Yes. I have not caused thee to serve with an offering, nor wearied thee with incense. Thou hast bought me no sweet cane. You have not give God a sweet cane, sugar cane. You have not give God something sweet. Yes. Neither hast thou filled me with the fat of thy sacrifices. You have not given me the big of your sacrifices. When will you be happy to say, I offer this unto God? Yes. But thou hast made me to starve with thy sins. Thou hast wearied me with thy iniquity. But you are giving me, you are wearied my hand with sin. Yes. I, even I, am he that blots out thy transgressions from my own sake. God is telling us, for he is the one that has blotted out our transgression, not because we are good, but for his own sake. Yes. And will not remember thy sins. What a good God. Who will not, for that alone we should praise him. He will not remember our sins. Okay, is that the end of it? Yes, Mama. Ṣùgbọ́n ìwọ kò ké pè mí Jákọ́bù. Kí ló ṣe ọ́ Kúnlé tó ké pè Ọlọ́run? Kí ló ṣe ọ́ Joseph? Kí ló ṣe bàbá màmá? Ọlọ́run sọ pé ò pé òun, ò sùn, ò pè mí. Ṣùgbọ́n àárẹ̀ mú ọ nítorí mi. Kí ló ṣe ọ́ tí àárẹ̀ mú ọ nítorí Ọlọ́run? Ìwọ Ísírẹ́lì. Ísírẹ́lì. Ìwọ kò mú ọmọ ẹran ẹbọ sísun rẹ fún mi wá. Ó pẹ́ tí mo ti gba ìdámẹ́wàá lọ́wọ́ ẹgbẹ̀yìn. Ó pẹ́ tí mo ti gba ọrẹ lọ́wọ́ ẹgbẹ̀yìn. Ọlọ́run ló rán Ísírẹ́lì létí yẹn. Ó kégbe sí mi. Ó lọ́ra. Ìjọ́ olóòtú fún mi ní nǹkan gbẹ̀yìn. It's been long you give me good thing before. Kì í ṣe offering 10 naira 20 before. Torí coronavirus wá ń ta. O torí ẹ̀ o ṣe. Bẹ́ẹ̀ ni ìwọ kò fi ẹbọ rẹ bu ọlá fún mi. When you are giving to God, God is over sufficient. Tó bá fọlọ́, you are only giving glory to God. Ó ń fi ẹbọ rẹ bu ọlá fún mi. Ó ní ó fi ẹbọ rẹ bu ọlá fún mi. Yes. Èmi kò fi ọrẹ mi mú ọ sìn. Mi ò rí pé nígbà tó mọ́rẹ́ wá mi ìjó ṣàìsàn. Ìgbà tó mọ́rẹ́ wá mi ò jẹ́ okú. Kì í ṣe pé torí ọrẹ mo fi dá ọ sí mi ò fi ọ sínú ìdè ọrẹ. It is not a compulsion. It is not that I will kill you when you don't do it. But you are supposed to do it for your own sake. So that you can be greater than your equals. Yes. Èmi kò sí fi tùràrí dá ọ lé agara. I have not compelled you to burn incense by force. Yes. Ìwọ kò fi owó ra kálàmù olóòórùn dídùn fún mi. When last have you bought a good incense unto God? Bẹ́ẹ̀ ni ìwọ kò fi ọrẹ ẹbọ rẹ yọ mí.
ṣùgbọ́n ìwọ fi ẹ̀ṣẹ̀ rẹ mú mi ṣe làálàá. Kàkà kó o dúpẹ́ ṣe ló tún ṣẹ̀ òun gbọ́dọ̀ bá ti ṣẹ̀ òun fi ẹ̀ṣẹ̀ yẹn sọ Ọlọ́run di aláìmọ̀ ṣe ó fi ẹ̀ṣẹ̀ rẹ mú mi ṣe làálàá. Ìwọ sì fi àìṣedéédé rẹ dá mi lágara. Ó fi àìṣedéédé dá Ọlọ́run lágara. Èmi àní èmi ni ẹni tí ó pa ìrékọjá rẹ rẹ́. Ọlọ́run tó pa ìrékọjá rẹ rẹ́. Nítorí tí èmi tìkálára mi. Èmi kì yóò sì rántí ẹ̀ṣẹ̀ rẹ. Torí èmi kì yóò rántí ẹ̀ṣẹ̀ rẹ torí ara mi. Can somebody say thank you God? Thank you God. For you are the one that forgive my sins and you don't remember it again. Appreciate him like Lord Jesus Christ. Father, Lord Jesus Christ, thank you, Father. You are the one who forgives my sin for thy name's sake, and you will not remember them again. Ọlọ́run tó pa ìṣedédé mi rẹ́ tí ò sí nínú tí rẹ̀ mọ́ nítorí orúkọ rẹ̀. Ọlọ́run ẹ ṣé o. Abájọ tí mo fi ń sọ̀rọ̀ bí aláìṣẹ̀rí. Abájọ tí mo fi ń kọrin bí aláìṣẹ̀rí. Abájọ tí mo fi ń gbàdúrà bí aláìṣẹ̀rí. Abájọ tí mo fi ń rìn bí aláìṣẹ̀rí. Abájọ tí ìdálẹ́bi kò fi sí fún mi. Ọlọ́run tó pa ìṣedédé mi rẹ́. Ọlọ́run tó ti darí ẹ̀ṣẹ̀ tí ò sí náà jẹ́ṣẹ̀ mọ́ nítorí orúkọ rẹ̀. Ògo orí fún yóò. Jesus, everyone will pray. Amen. Ọrẹ afọ́jú. God is demanding of you something. Yes, I know you pay your tithe every month, but for 12 months, when will you just say, I want to give God what is special? And God just need you one day to just say, I want to appreciate God. Just call it Thanksgiving in your church that you are living. Oh, okay. My tithe is 5,000 every month because I receive it now. But this day, I have just saved 100 that I want to give to God. I do have a boy in the ministry. He will say, Daddy, I've been saving for that project and I want us to carry it out. And people say, I'm blessing him. He makes God laugh in this ministry. Without even asking, he will give. And when you call, he will be there. I pray our benefactors and our destiny helpers will not vacate us in the name of Jesus Christ. Amen. God says, He has not forgiven your sin because you are righteous, but for His name's sake. Even in your righteousness, have you not sinned? It is righteous that just like we are carrying. I wipe away your transgression for my name's sake, and I remember your sin no more. No wonder you are singing, praising, walking, talking as if you have never sinned before. Like myself, a terrible head sinner. For forgiving you, you need to appreciate it. When last have you in this holiday? Some have been shouting, oh, the Lord gave all the world a compulsory leave. For over 2 months now, you have been staying at home. When have you decided to use 3 days out of your home, sit down in your church and say, I want to come and thank God? It means even if you walk throughout your life, you will complain. Ọlọ́run ti fún wọn ní ìsinmi báyìí láti ìgbà tí corona ti bẹ̀rẹ̀ yìí, ìjọ wo ló kàn ti lọ sọ pé tó yàtọ̀, àdúrà tó yàtọ̀, àwẹ̀ tó yàtọ̀, ló ti fún Ọlọ́run ní ọrẹ tó yàtọ̀ gbẹ̀yìn. Ọrẹ afọ́jú, a blind offering. Malachi chapter 1 verse 8. Malachi 1:8. And if he offer the blind for sacrifice, if you offer the blind for sacrifice, it is not evil. Is it not evil? Is it not evil? And if he offer the lame and sick, if you offer the lame and sick, is it not evil? Is it not evil? Offer it now unto thy governor. Can you give it to your governor? Will he be pleased with thee or accept thy present? Will he accept it from you? Says the Lord of hosts. Yes, mama. Bí ẹ̀yin bá sì fi èyí tí ojú rẹ̀ fọ́ rúbọ. Tó o bá fẹ́ wá fọ́lọ́run ní nǹkan ẹrù, èmi máa ń wo kíní kan o. Ṣé ẹni tó lójú ò ní ríran ni? The Bible says God has created us in His image. He that created eyes must see better. He that created ears must hear better. He that created mouth must speak better. Some people will say they are fast. I'm not saying fasting, they are fast, intelligent. They are smart.
You go to work from the day 1 to the end of the month, and the Lord give your salary is 100,000. You can't give God a tithe of 10,000. It is when it comes to your tithe, you begin to complain. Pastor is not good. Is not good. You have forgotten that some people can work for 30